sallallahu alaihi wasallam lada salatu na ko ba won ara ile annabi ati awa sahaba ati gbogbo awon ti won ba tele lana o shalla muhammad sallallahu alaihi wasallam titi o fi ma de ojo igbende alqiyam alaina urahibu bi hadaratikum ila barnamajikum barnamaj ya ta'ala وهو برنامج علمي شرعي ثقافي أسبوعي يتجدد بالخير إن شاء الله في كل يوم الخميس من الأسبوع فإننا نسأل الله جل في علاه أن يزيدنا جميعا من خيراته ومن بركاته ومن حسناته أبلغ الله سبحانه وتعالى قبساسي لقدا دار فوينك وكوا akira wa si barnamaju ya ya talib al-ilm nibi ti ati man si agbiyewo awon wasaya wa tawjihat wa nasayih min ahli al-ilm al-kibar awon ro imana itaniji itoka eni tawon ni mi watan ti lo tan toka wa ma keuti ambo leyin ka ba le masina olohun ni ja sina o amen oro ta wa gbeyewu lati ose to koja oni awon irori to ti lo nipa awon alfiraqul halika alfiraqul halika alfiraqud dalla awon ijo ti won ti won ti kuna ati awon kokan ninu awon ade okan won awọ kan won yi ta ba la ko fe ma so te oko kan osu meta li ma be lenu e ama onda ta ti ro pa fe ma gbe yewu ni pe fojo ose mi lu kan ka kan fura wa ni awon brief oro shoki kalamun mukhtasar an kulli firqa oro shoki shoki ni pa firqa ko kan pe awon kan be o ko won ri ba si bere ri in ta du lori re amenu ba en to gbele awon to jo be lawon joko to koja lo ati soro npa awon al khawarij sahih ati soro npa awon ashi'atu shani'atu shanna'ahum allah ati ya to waje ka ma ba awon shi'a shi ni orisirisi eka sahih loni ato gba won mi yewo nanu awon ti pe ese won ye bi awon oro ta gbe yewu won yi awon ta wa fe gbe yewu nisin ni awon ta npe ni awon al ash'ira al madha al ash'ira al ash'ira ira kan lawon na firqa kan ni won min al firaqi dalla min al firaqi dalla iya awon ta npe ni awon al ash'ira al ash'ira eyin lawon na de ba mo na to de yi eyin na to de islam ti bere ogonu odun kini ti koja ogonu odun keji o se kini o ti koja ogonu odun keta a nlu lo wonu e ta tun wa menu lo ogonu odun elekerin asiko ti eni o dale to fi semi nanu olorun da ku mo sa salekun daada fun wa amen awon wo la won bo na ti je aso die npa ti won na oro le wa fe gun die npa ta won tori pe inu gbogbo awon alfiraqul halika awon loro won fe mo njo ododo ju nigba mi awon loro won fe mo njo ododo ju ni kini nigba mi awon la npe ni awon al ash'ira al madha al ash'ira awon wo ni won firqo yi igba ti o bere gbogbo to bere awon afa ma gbe si gba teni to ni igba to wa laye gbogbo to gbo to fi lole aye awon ma si si nkan bi 260 ijira e ke igba to onka ijira di 260 o wa lu to fi di nkan bi 324 ijira
دي فرقه او الاشاعره ان يا من شافيتي وان سي اون ني تي او غباجوما بيلو اوروكو ابو الحسن الاشعري كين موكي ابو الحسن الاشعري ايغبو ابو الحسن الاشعري ابو الحسن الاشعري حسين دي واكي كان رميسي كان واشو كين ما كين ابو الحسن الاشعري oni eni ta so po gbe irori ataqida al ashairo to gbe kale dan wa bi la so le kan e nlo si pe awon muslimi tin be awon afa tin be nu islam awon eni re tin be ninu islam won ti bi abul hasan al ashari won bi awon yan si tin je ni re won ti bi awon yan tin je ki mo pe jama won tin je ni o tun wa si pe ije ni ere o bere latodo re o ya bi o yi jama ta ba ka abul hasan al ashari kwen ni ere eni re si ni bi idhnillah tan bo wa be a ka pe o wa ninu awon eni re ni a ni so pe o ni akoko awon eni re o ogbo afa ta ba ti ka kunu awon eni ki la so a ni o wa ninu won ni o ama on ko ni akoko emire irori to tun wa gbe le to para ti tun ba ko me ta nbo wa be ti irori yen o ba mo je pe ah irori ire mo ni irori to para gbe kale yi irori yen o ni je koko je akoko irori ire aya so pe ah in to na si tun wa pada gbe kale yi na in be ninu ori ire albayan wadah o so n de awon oro ti mo n de yi tora won problem ta ni lo ni nipa ilana awon asairo yire bo kini ta n pe be bo lo ti bere al asairo awon to ba ti wa ni tan tele lana re la n pe be eni jamu won wa nu mo fraud o mo je al ashari kila pe jama al ashari al madha al ashari bo ni al ashari al ashari wona o ti gbo pe on pe nikan nu awon sahabi lu ko to jo ma al ashari ta lo mo tin je be musa al ashari pe kin gbo afa abu musa al ashari abu musa al ashari abu musa al ashari ninu awon aromodomo leyin nu omo re inbe le ni adako yi ti wa yo ta pe ni abul hasan al ash'ari abul hasan o ko abul hasan al ash'ari gan wa ni ali ibn isma'il kini mo pe ali ibn isma'il ali ibn isma'il ta pe ni abul hasan al ash'ari iya to bi won iya yen wa lo re gbe won loko lati kekere an lo re gbe won loko lati kini lati kekere an lo re gbe won fe nikan ta npe ni abu ali ibn al jubai kini o ke o abu ali ibn jubai aywa eni adako yi kana mu'taziliyan kana mu'taziliyan mu'tazili o len ta da ko yi bo pe je mu'tazili eni yi ni won gbe abul hasan al ashari ni won gbe won wa se kinu jama ni won gbe won wa fe al bayan wada wa kana mu'taziliyan eni awi na wa je mu'tazili to eni o wa je mu'tazili afa omo to ba bi kini yo fi ko ọmọ tó bá gbé wá tọ́ lọ́dọ̀ rẹ̀ kí ni yóò fi tọ́ àkídà àwọn mu'tazila àsìmbọ̀ wa bẹ́ẹ̀ ó yà bí òye ṣe wọn pa ti kọ́ al-usul al-khamsa rí inda al-mu'tazila ṣe wọn rántí rẹ̀ kí alákọ̀ọ́kọ́ at-tawḥīd ayyuha ẹlẹ́ẹ̀kejì ní ìgbọ́ al-adl ẹlẹ́ẹ̀kẹta al-amr bil ma'ruf wa an-nahy 'anil munkar ayyuha ẹlẹ́ẹ̀kẹrin ايوه المنزله بين المنزلتين الا كانوا
infadul wa'id aywa barakallahu fik shawari irori awon mu'tazila yi opolo la sona bi gbele la kai la san intila kai ba dalejo la won pile sin iya to wa gbe abula hasan la shari wa loko ohun na abula hasan la shari ori irori ni won fi nto abula hasan la shari Allahu akbar to to lo won ba o abula hasan la shari fi wa dagba ifin pomo ogun odun ifin le logun odun ifin le lo ifin domo ogbo odun ifin le ni ogbo odun o fi wa pe omo bi 40 years omo ki mo pe 40 years ibu wa ri 40 years lo wa di pe ah irori ta n tele yi la kai la san ni kini yi iko o ronu si bi atawhid so na ti tuma atawhid lodo awon al mu'tazila kini tuma tawhid lodo won ha kini yo ba re to ba ma laruba ha ituma tawhid inda al mu'tazila ta'til as sifat kini oge gbogbo tun je sifat olorun allah subhanahu wa ta'ala ka gba pe olorun bo ni kini oni sifat ta'til as sifat wa nafiha aw ma shi nafi as sifat al bayan wadih طيب تعطيل صفات بولون ني روين اذا ما سو بولون وبا ني روين اوان فوبولو غبي بي اي فولون وبا جو ادا نيان بولون وبا اودجو كانكان نو اوان ادا با مو تاسي لاجي شو كيني دوغون اي ما في صفات كانكان دي فولو الله سبحانه وتعالى ابو الحسن الاشعري وا جوكو نجو نا وا وولي وا جي كي موكي ori akida yi lo na wa to di pe nti oko ya re se kini tabi to won ni e un la won na n bari lori igbo wa di pe o wa pe bi omo goji odun yen alabul hasan al ash'ari rahimahullah rahmatan wasi'a na wa nule in fact ana ti le kun mari ni wan darunu odo kini si ta si dole lori yi so si jomo to olohun odo keji odo keta odo kerin ojo karun bin pojo mewa nle won aronu pe ah kini yo ojo tolohun ojo be dogun kini o se kini jama ninu tolohun ba si se fu abul hasan al ash'ari ni pe la kai to muna doko olohun ba fa abul hasan al ash'ari la ka to je ki bo pe to muna doko ki mo po ko ko ya wo to ko ni itizal Abu Ali al-Jubba'i nta fi gbajumo nu o ko re gangan so mo ko gangan o ko afa gangan o ni Muhammad ibn Abd al-Wahhab Muhammad ibn Abd al-Wahhab oruko se kini be onisin oruko je papo mo uruko al-Imam al-Mujaddid Mujaddid ad-Da'wa al-Muslih ah al-Imam Muhammad ibn Abd al-Wahhab at-Tamimi rahimahullah rahmatan wasa so ko lo kan papo akida se kini oya toto tai abul hasan al ash'ari wa wa lori tizal iba to wa ronu pe ah nta wo po olohun oba o wa ronu titi ko ki ta ba ni olohun oba ya won royin ta nta ko gbogbo royin ta fi royin allah subhanahu wa ta'ala iroyin kan be o awon ronu si o iroyin kan be to ka won se kini to e ka won ronu si o ma fe ka won wuye si awon iroyin yen ki la won iroyin to e ki won ronu si awon iroyin yen ni pe o ba wo pe edu o aba olohun ni iroyin ta ta ko gba won iroyin yi se olohun oba subhanahu wa ta'ala na kunya al hayat iroyin kan ni kini tuma al hayat isemi olohun oba subhanahu wa ta'ala ni isemi albayan wade isemi akoko ni o tu wonu iroyin mi alilm almadha alilm solo won oba subhanahu wa ta'ala se ko tun ni ima oni melo o pe ah emi o le gba polo won bo ni mimo ba o ba se pe ori allah subhanahu ti ma ni ko semi sokuwa ni se pe o ti fi la kai establish wolo ni hayat
o tun fi la ka establish wala oba di kini al ilm a si wa nlo oni nimo ah nkan la ni mo en ta ba fe pe ni allah bodo ni kini oni ma o tu wo pe ah al qudra al kira pe al qudra olo o bodo je to ni kapa ti le se nkan o sadi ni kapa ti le se nkan ko le dato fun rara re ge ti e to gan bo te wa gbe soju kan ko le se kini ko le ku oni oju kan ko le da move lati bi kan bo si ibi kan o ka ah en ta ba pe ni oyin olujo si fun wa oluwa wa o gboro mo ni kapa ti le se nkan o di melo o ba tun wo na pe en ta ba tun wa pe lo lohun na ta gboro wa soro ti o ni gbo o ba tun ni sifatu sabr olohun tun gbo oluwa gboro mo gboro ah igboro abuku ni se ka ni olohun ba ba ogun ta wa so le aye yi ko wa gbo kankan a tin pe ko wa gbo ah iro abulasan la sha ari ko do tu fi le asaba al kalam o pe ta ba ko lo mo ro li soro yo ma soro but oro ti o ma so on gba pe oro yen ah yo kan ma so lati bo kalamun nafsani oro yen ori emi e ni o wa han yo kan transfer se nto ba fe ko ni information yen lowo ni to ba ko pa won sifatu ti mo ti fini le yi o ti lo mi lo bayi ni si jama o ba tu wo pe olohun ba ta han tun ba fe pe yen olohun ah o gboro le ma ri na o gboro je kini jama o gboro le ma ri na bo la se pe yan ni olohun ti o ni mo se kini jama ti o ni ma ri na o ba pe agboro tun fi yan na le fun allah subhanahu wa ta'ala bi abul hasan la sa se sa won sifatu yen ni yan o wa sa o wa sa o wa sa o wa wo pe inbi eleyi ohun oni gba ile lowo awon mo te sira o ba ko fe safa eni o ko to ro ba re abu ali dubai pe inte aqida yi kini oni problem in fact munazaratu to lo la ni amejeji debate yen po tawon mi gan ko to po na awon afa lajira won ti won be lori madhhabul ash'ari bi a inu en tolorun si fi kaye gogo awon mu'tazila abul hasan al ash'ari bo opolo yen mu bere bere opolo to jina lopolo abul hasan al ash'ari awa bere abul hasan al ash'ari latara anu olorun yi abul hasan al ash'ari se ku lori aqida awon mu'tazila niyan o ku lori kini jama aqida awon mu'tazila bo si wa ku lori aqida awon mu'tazila ni pe won jo ma nse ta'tilu sifat tele tele ni won do gba gbogbo oroyin t'olorun ba fi won oroyin are but o ti select me lo nisin o select awon bi meje o select awon meje yi won bi ni pe awon eleyi ni aqida to won o du ole lori so ori aqida ila abul hasan al ash'ari rahimahullah lo won fi wa nro ba awon eyan le lori ngba na nigba yen lo wa di pe awon ti o ba wa gba abul hasan al ash'ari awon na won gboro gba kini won gboro gba aqida yen shwari ori yen to ba wo nisin o ti di stage eleke lo gbe saye abul hasan al ash'ari o ti lekeji ibere gbe si aye kina fi nse an fi jamu mu'tazila huwa mu'tazili yu'attilu sifat yanfi sifat ama ngba to di pe ronu to gbele to wa ronu pẹlu opolo lasan laisi pẹlu eri o wa tun di pe eje ayo mi lo kan le ninu eleina later idagbasoke tun wa ba abul hasan al ash'ari iye wa ni ipele eleketa nu gbesi aye abul hasan al ash'ari pada wa wo pe ah yi ta n gba a n gba apa kan ta gba apa kan yi ko soro nbe abul hasan al ash'ari rahimahullah o pada wa pada si ilana madhhabul imam ahmad ibn muhammad ibn hanbal rahimahullah rahmatan wasa ipe ah madhhabu ti ahmadu polowo yi ni madhhabu salaf lo wa pada wa do lori pe in to won o ku le lori o ni madhhabu salafi salih o wa se ithbatu jami'i sifat lai ni se takif pe bawo lo seri ko ma ko da ni bi jo tani kan nu awon eda ko da se ta'til wala tahrif wala tabdil wala tamthil wala takif adbi abe
time when Abul Hasan al-Ash'ari wa pada lo ko tira mi lati be establish nkan gbeyin to n duro lori o wa ko tira na an wa pe tira yen ni al-ibanatu in gbo al-ibana an usul ad-diyana in gbo al-ibana ma ko kale al-ibana an usul ad-diyana o si pe ki wa ba al-ibanatu pe keu al-ibanatu an usul ad-diyanati aywa o gbajuma o gba al-ibanatu an usul ad-diyana Abul Hasan al-Ash'ari rahimahullah o pada wa duro lori ilana awon as-salafu as-salih ilana awon sahaba ilana awon tabi'un ilana tawon al-a'imma ti won to saaju Abul Hasan ilana ti won wa kal imam bi hanifa wal imam malik wal imam muhammad ibn idris shafi'i wal imam ahmad ibn muhammad ibn hanbal rahimahullahu rahmatan wasi'a inti Abul Hasan al-Ash'ari wa kule lori ni ama aburu tin ben bi roriri olohun ni si wa lona the second stage ninu igbese aye Abul Hasan al-Ash'ari yen to ti establish awon sifatu kan pelopolo yen ohun ni tawon tan pera won ni ashairo loni o la wa dole lori awa yari pe iro Abul Hasan ni oku o lori e to fi se kini to fi jari laye iba min babi adaila manatil ilmiya ninu claim won won gba pe tira ta da ko gbe yen al ibadatu ad usul ad diyana Allah Abul Hasan al-Ash'ari ko Abul Hasan al-Ash'ari ko ko tira kan tin je be ko ko kini ko ko tira kan tin je be pe so yin to duro le lori na ni to duro le lori nigba to ti disagree pelu Abu Ali al bayan wada o so gbon mi bayi awon ashayiro to ni yi na inta won na wa duro lori niyan pe inta Abul Hasan al-Ash'ari duro lori niyan mi wa Abul Hasan al-Ash'ari ayi mo ye kan lohun so to fi wa fa ko awon salafus salih among gba ta won المتاخرون من الاشاعره او تا وا لين لين تا ونا تو كيو دادا او نا وا او بي رو او اون لي غا او بي ابو الحسن الاشاعري كو سي نكان مي كو جانتي او دو لي لوري نغا تو تي كو لودو ابو علي اسي تا وان تا لو ني كا وان نا يانجو نورو مي ما اوان مي نو وان نا پادا وان تو با لوو غبن ايي وان اوان كان تا ابو الحسن الاشاعري گون وا في كون aqida re o para wa fi kun gbogbo ti o introduce won introduce gbogbo yen lo wa nje manhajul ash'ari madhhabul ash'ari wa aqidatul ash'ari lo ni olohun ni so wa lona olohun ni so wa nu la takun ash'ariyan la takun ash'ariyan ma ja ash'ari kun salafiyan je ni ti o ma tele awon sahaba ma je ni ti o ma tele Abul Hasan al-Ash'ari al bayan wadih ma tele eyan eyan Abul Hasan al-Ash'ari awon to wa ja awon alfa tan wa leyin to ye pe second stage igbese aye Abul Hasan to ye pe ohun na pariwo fa awon eyan awon po iwon bi na al-allamatu al-qadi Abubakar al-Baqilani awon gba al-Baqilani awon ta wi awon le haula ulama abosi ni ko so pe won e so ni mimo won ni mimo ama ori la nawo nawa al ash'ira abu hamid al ghazali afa to ko ti la tan pe ni ihya ulumuddin ti ana gbajumo ni le yoruba yi o si gbajumo o ko ni le yoruba o gbajumo na al alamul islami o ba ti o ni roni sufi kan to jina ko mo ni ihya ulumuddin le abu hamid al ghazali gba won hadith da'ifa won hadith ti o la lafia o kun be bo ba ki imagboro ti joko lara re أو أو بوتا وفا مي مويني وشكرا العلامة المحدث علي بن حسن الحلبي رحمه الله قال إيه يا علوم الدين إماتة علوم الدين إماتة علوم الدين تيري لي كان واقبا أو إما يسيني بوتا وفا مي وكو يمو لجا قدم تيري كومبليتلي أو مي واقو أو تيرا بي أو في سيا تو سيا أو أو أورو تو كو دي تو واني نو تيرا إحياء علوم الدين البيان واده so
Abu Hamid al-Ghazali lara won ti won se nasru fun ilana yen ni eyin leyin ni o Abulhasan al-Ashari ti jaye laye over 100 150 years lawon Abu Hamid al-Ghazali to nde al-Bayan wa de inu awon alfa to wa leyin tan para wa tun gbe mazhab yen laruge o ni Abu Ishaq al-Shirazi Abu Ishaq al-Shirazi bakana Imam al-Haramain Imam الحرمين اما كون ابو المعالي الجويني ابو المعالي الجويني ابو المعالي الجويني ليتا نغبا تاو لي او پادا في جادي لاي او لي يتوبا مي پاو سيما باكنا الامام فخر الدين الرازي عفا ما شاعر ني اغبا فا ني اونيما تو ينجو اما لوري لانا وان او الاشاعره وان ليتا نغبي ساي ني غبي غبي ساي نا اون نا پادا توبا انو اوان افا وان تو ينجو انما الامودي الماذا الامودي الامودي انتو نا دوري لوري ني اوان لي يوان فا اوان ني اما لو سال مني كوكان واو سو الاشاعره وجنا سيلانا اهل السنه والماذا والجماعه اما وجن من حيث الحقيقه ني اما الفا ما سو بولو كان و ني اما تا با ني اكو غبا و في روكو تو سونو كاله تا با ني تا لو سومي تي لجو لو تو با في و ني لا كاي يان و ني لا كاي لين تي او مو بي و ني اوري ميجي كان وا اوري ني كيني اوري ني كيني كيني دا كيني دا و ني لا كاي لين تي او لي سو بي اه بو ميجي سي دا توي الي دا جو الي لو و ني لا كاي لو onla kai na ni ta ma so pe aburu lele oni o le so pe ah o meji se ja aburu yi na o eleyi tu ja aburu ju eleyi lo albayan wa de so ni no wal firaqul halika min al khawarij wa shi'atu shani ashan na'hum allah wa rafid ah wal mu'tazila wal jahmiya ah wal nawasib atibe be lo ta ba ni ta le ni na to sunmo leju to je kini to sunmo leju eni to sunmo to si sunmo leju o na ni awon al ashaira al madha al ashaira awon na si sunmo leju o sunmo le gan na fa mi ti mo lu gbolo kan fun wa pe hum aqrabul firaq ila sunna aqmada aqrabul firaq ila sunna awon ni firaq to si sunma ilana sunna juna awon firaq dolla tori pe al ashaira gbogbo awon firaq dolla ti awon afa sunna gbogun ti awon na mo gbogun ti won aba ninu awon awon wo lo jaranka awon mu'tazila abulah abul hasan al ashari awon to le jawon talamizu re na ninu awon to gbogun ti awon mu'tazila ni tori awon to gbe mu'tazila to gbe tizalu wa afa lawon na او ايضا ائمه في علم الكلام والفلسفه او ني كما في popolo irori kama fi da ori sirisi nkan le so abu lasad la shari na won wa mu ni opolo gan opolo yen mu to ma tin doro opolo le won ma fo opolo ba won ta so opolo re wa ma ngbe opolo mi albayad wa da so sugban ba so pa won ni aqrabul firaq ila sunna awon tun wa ni ma awon tun wa ni ma abudihi mushadid anha ma kini مع بعدهم الشديد عنها انت جينا تبي تي في اما توري بي كي سورو بو بونا سي جينا لا في سو فورا وا اكو ورا فورا ني اوان اوان كان ولوين اوان تان سابا تدولي لوري سو نينو اوان تان وا دولي لوري تان في ياپا ساوان لو سنن اوغا غوغو اي اوني بان سي سي تاويل اوان صفات تان وا لا اوان غبا صفات سابا افا ما بي وا كوكي الاغبا صفات العلم اغبا قولو نيما الاغبا بي الله با سبحانه وتعالى اني القدره ايبيكو الاغبا بي الله با ني صفات الحياه ايبيكو الاغبا بي الله با ني صفات السمع اوبا تي مون غبو ني ايبيكو اوي لي تي اغبا يي كيرو تي وا غبي لي تي اغبا يي توكو اوان يوكو تي اغبا كيرو تي بيغبا الله ولي غبا غوا توكو صفات اليد اوان لي غبا sifatul qadab awon legba sifatul rida awon legba sifatul ghadab awon legba awon royin yen te fi royin olohun yen awon legba tori pe o jo royin eda biso awon eda ni
o ma ni qodam eda lo ma nlowo eda lo ma ni gidi gise eda lo ma nyonu eda lo ma binu pe so awon ogba polo won ba nko o ni gbogbo awon sifatu e awon afa sunna wa ni ah e ti tanaqadtum irori yi ti takura won awon sifatu tele egba na sifatul hayat o me ni an ya hayatu aba ni hayat ani se bi na aba ni se mi ni emi n be na fi so ro ba de yin na fi gbo mi bayi oda omo eniyan ni al-ilm abi oni al-ilm omo eniyan ni al-qudra abi oni al-qudra mo ni qudra ati le gbe bayro yi lati labi mi ni qudra re ayo omo gbe yi awon eda ni sibatu samaa aban sibatu samaa bi wa joko yi o n gbo mi abi o mo gbo mi awon so wa sha'ira intele to ye egba awon sifatu to ku o n be lara awon yi ti egba na tori be eda se ngbo lọlọrun oba na se se kini ni se ngba o te ba ti wa ni pe alaye te ni fun ni pe iro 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 o olorun mo ngbo but gbigbo re ojo tawe eda o na lo ku bi si ba ju lo ku na olorun oba ni si ba to rido olorun oba mo n yonu but ki se bi eda se mo olorun oba mo n binu ko ye be eda se mo ibinu tawe eda mo n binu bi were ni te da ba fe binu ko ni nila kai mo ibinu olorun oba allah subhanahu wa taala ke se ru ibinu be ani sifatul qadam sifatul yad amani ya lowo allah subhanahu wa ta'ala ni kini o lowo amowo ojo ti so ni nkan teyin so ira lawon so na lakina la sha'ira ma gbo ma siba al bayan wada bakana la sha'ira wa ni al qur'an ama kana wa sifatul kalam but kalam to gbari kalam nafsani kalamun nafsani ani alquran so alquran kalamullah to ani to alquran ta won wa gba ki kalamullah yi ni mo won won ti gbogun ti mo tesila to tako won gbogun ti awon ashayiro na mo gbogun ta won jahamiyya lori khalqul quran igba won o gba pa alquran makhluq pe alquran kalamullah awon lo do won kalamun nafsani kalamun so ani alquran yi kalamullah ta alquran je pe awon oro ti nbe nu alqur'ani yi ke si poro to lohun oba so gangan ri ipo oro yen inu olohun lo gbe ati inu olohun lo ti bo sodo jibril pe so jibril lo ni gbolohun to lo emi ani anabi sallallahu alaihi wasallam lo ni gbolohun anabi lo so ni larubawa wahayu ni ta kan pass si ni ara la tru jibril albayan wada hada ma alayhi la sha'ira هذا ما عليه الاشاعره اما سو بي اني سي با وا يانجو اورو awon akabe fun wa lawon kan kekeke wa illa awon ta shairo dole lori ta fi ya pasa awon alusunna ke se die sugbon ton ba ni ka mu aqrabul firaq ila sunna ta la pe wa ashaira lo se rawon alfa mi ti won pe won ni alusunna gba mi won gbo hum ahlus sunnati wal jamaa fi ma wafaqu fihi sunna ipe ah tori boro won oro won lo ruju be pe lata boro won ti ni pe alusunna la won na nibi ton ba ti agree pe lawon alusunna an ti ri gba amina woni e ma ku wa ba eni aqrabul firaq ila sunna awon na sunna sunna ju ninu gbogbo awon firaq e ma so ju ba lo amina wal fatu wati lo ogbo ilu ti o ba ti si alusunna ma tawa shayiro ba ti npe nbe ah ninu ilu yen ta la alusunna be ala shayiro trabili ke awon na si fi ejunu gbogbo won ara pe ashayiro ni gba fun won kan ma da ilu la so awon ta kan claim ro yen yen o to wa le so pe ala shayiro le yuba awon le yen o mo ti ja shayiro o ni ashi ari gidi ko won polo ja labi o iro we seru kan ba won awon ẹgbẹ́ àrùbí àwọn àṣà irọ́ àwọn ọmọ ti jálàbí irọ́ irọ́ àwọn eléyìí àwọn ti wà yìí àmọ́ ti ṣe tẹ̀wọ́n o dàlá ìṣe jálàbí ò papọ̀ mọ́ kí ní àwọn àṣà irọ́ o lè bánu ùsùlù ìlànà àwọn àṣà irọ́ pé kí ni ọmọ ti jálàbí àwọn eléyìí kò jọ wọ́n bẹ́ẹ̀ wà nǹkan tí wọ́n jẹ wọ́n bẹ́ẹ̀ wà nǹkan tí wọ́n mú lóṣọ́ ọdún jálàbí o albayan wà àti lẹ́tọ́ sí lọ bá ṣe dìbẹ́tì lọ́rọ̀ àṣàyírọ́ nígbà tí ó mọ kóòtì tara ló dá àṣàyírọ́ àṣàríyà lẹ́nìsìn abdulhassan al-ashari ọmọ ọmọ tálápẹ́.
Igba ta won ma claim wa fa wa shayiro Abu Musa al-Ash'ari lu pe lo fa wa shayiro. Abu Musa al-Ash'ari ashabi. No. Ayi kan na won ti mo gbe ra wa won. Abu baje le Yoruba wa je o te daruko wa shayiro. Oni wa Asli ibn Atta igba mo ke wa Abu Hasan al-Ash'ari lati bo si bo. Lati odun wo so odun wo. Ite ti be laarin won ki so 100 years. Lati bo si bo ti wa to mo ke re. Abi oku mo wa tu keuke ni en to ti kula over 100 years ke alu wa ki lo ri yan ke alu ti do mo ki wure ayi abusi ba Allah wasib bil ata wasi ba Allah ay mata ata ay matun ja aqida so awon to awon pa ta n ba yin bi ta mo pe ran ni ashayiro awon na ja kan wo pe an ti gbe sawon lenu pe kan sa mo so pe kila won o ashayiro kan kan won ashayiro so amọ to ri pe ninu gbọn fi roko halika o diri ashari to yanju ko atawon si adomo kan do mo ba awon ile tin se yo awon ile ashari gidi ina ashari gidi kan ko ni ba gbala na shia yo mo ko awon ile kini won on the problem but awon le kan mo pe okay in ton sa gbele awon lowo ni pe kini n pa awon fun awon ana ashari ni wa kini ashari awon ashari ro dwe lo afa ti mi ba mo ti ashari a dwe lori o ma so fini pe wo to ba fe mo mi kan ju question kan si wa ni pe awon pa iro won ki leyin wa gba to ba so on to gba wa ni te wa gbagbo yi awon ashayiro go gba ile yi lana wa lu sunna le gbagbo mo pe le lase ari mo anta salafi si da ma bet bo ko ni mo yo kan pa ri won ai mo awon kan ta awon ashayiro usul ashayiro to ba ti si opolopo awon tan pe ra won ni ashayiro imi opposite e ni aso opposite ẹ̀dẹ̀ aṣọ because ko o mọ in ko understanding to ṣe us ke ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n bá understanding tó ń pè ní àṣàríyá kálukọ́ tabarọ̀ abìnà wọ́n tabarọ̀ ọmìnà sallá sàlámà tó aláàfíà so látẹ̀kùn àṣàríyà látẹ̀kùn àṣàrí kún min ahli sunnati wal jamaa albayan wadẹ so ọlọmọsá fún alágbọ yìí ọ̀rọ̀ rẹ so àwọn ọ̀rọ̀ wọn pọ̀ àmọ́kálẹ̀ ti kú ní nídi ọ̀rọ̀ wọn albayan wada tai ẹja tún mú àwọn míì ó gba àkókò láti fẹ́ lò lórí àwọn àlàṣà irọ́ nìkan nínú àwọn alfirọ́kù halika àwọn firọ́kù dọ́là à ń pa àwọn kan náà ní àwọn almurjia almada almurjia lẹ́sà murjia almurjia tó pé igbó almurjia بالهمزة المرجئة من الفرق الهالكة عقيدة وني عقيدة الإرجاء عقيدة الإرجاء كيواني تبع الإرجاء الإرجاء بمعنى التأخير الماذا التأخير أي تأخير العمل تأخير العمل عن مسمى الإيمان أو كما تأصرون كلاس مولانا من ومن طيب الى كم ينقسم المرجئه ها ما هما غلاة المرجئه اي وفق هؤلاء المرجئه بارك الله فيك تاخير العمل عن مسمى الايمان هذا ما عليه المرجئه مرجئه انت بعد بي سو تنجي ايمان بتاو غبا كي سو دي اونيك بيني قول باللسان واعتقاد بالقلب kaso la ilaha illa allah muhammadur rasulullah kaso ni bo enu wa i'tiqadun bil qalb ninu kan wa na ko je kini ko wa be to gbogbo nta ba fe mo a le wo si ni se awala mo yuku awala mo bi so lati ara be si re ko ise yin ni effect kankan lori oro imani re njo ba ti ni imani iwa ta nabi sallallahu alaihi wasallam egbe ni bi iman anabi o ni imani ju olo ora bijiri bijibrilu ti je pe olohun oba nba soro to sumo olohun oba to ni bi imani so olohun level kan lejo wa musiba allah musiba ari ko da ja so fun ori oro ise o la tadur ma al iman ma'siyah
ko siru ese to le se ko le affect money re o wa se jina on muti on jale on ta tete on gbaye on gbaju e gugun to ba wo mo se wo ko mo se gbo yun ni ani wa ti jibrilu se kini sawa cause mo se to olohun ko lekun imani re o wa kirun on gbawe on yo zaka on se aji on wo ni o to ti ni imani na o ni die lodo ti won awon to wa so ile lawon gulatul murji'a amada awon ko pon al murji'atul gula awon alase junu awon murji'a awon alase junu awon murji'a a para de mi oro murji'a nan bi o da pa ni pe di oro won ninu al madhumatul ha'iyya to ba ti so rawa khawarij re yo khawarij oro murji'a loko wala taku murjiyan la'uban bi dinihi unani walayhi ara khawarij ara khawarij wala ta'taqid ra'ya al khawarij innahu maqalun lima ya hawa طيب لا يا لو كان ولا تكن مرجيا لعوبا بدينه ما جاء مرجي تريد قال مرجي لعوب بدينه مرجي ان كان فيس سيرين كان فيس سي because انتو باتري بي لا تدور مع مع الايمان معصيه ها يبي اشي تو با نشه كوني نيجاتيف ايفكت كان تو بي ني لوري كيني lori iman yen so ki wa ni o para si ma sire now so all ma se islam o wa ni muslimi ni o kan ma se sin na kiri gboro o ma muti kiri gboro o ma taite kiri gboro o le ma kirun o le ma gbawe o le ma yo zakka o le ma lo haji o le da ki ki lo bi ato sawon o ya do si won now ayi bi akojo mo wa to ba ko polo pa won to wa lo ile wa sinu awon ni baje en ba lo gbo oga awon asewu wa ninu okan re o gba pe nikan be tan la ma'budu bi haqqin illa allah yo mo be nu so pe ah olorun oba ni gbo nkan o alagbara ni o oba kini kan ni o ti o mo so o le mo lo le mo lo ya nkan wo ko mo lo se kufuru o le mo se kufuru wa shirk se pe o kan ya oga ohun lo so ni ko de se yawu ko gba yen loju koko lowo koko gbo e o ba si baje tan a de pe yes alun wa ti jibi dulu se kila won jo wa lebu kan adi musiba khasara البيان وعده هذا قول غلاة المرجئه هذا قول غلاة المرجئه شو باو تي ويني او با تو با سي دال كياما نا او ديسه او تلي تو لون كون لو بي ديتامين ايي لال جنن اني تو با جا تي ني غباغو او تي تان بوت اوان كيجي تا كوني فقها اول المرجئه فقها المرجئه اوان ني تاون كان غبا ني بي الايمان ديفينيشن ري لودو تاون اوني قول باللسان واعتقاد بالجنان اما بي اورو عمل كبي ديفينيشن سوا غبا بي الايمان تدره المعصيه تدره المعصيه وتنفعه الطاعه اما غبا بي ايماني تو با ني اسه تو با ندا يوكو با ايماني ري او باتاكي جولو نوغمي دال قيامه انوغبن دي القيامه اما كنتو با دال قيامه اولي ما رالي جنن و كاكيا تيسه با پو تو كو جيا لا يا يا لوري كيني لوري اسه تي تلي تو الله ري با سي پو يو فا كو تي وال جنن كودا يو ديتامين بوني پو ري او غادي نينو اغبا البيان واضح البيان واضح سو الي ني in tan pe ni awon irja awon fi pe yen ni irja ul fuqaha irja u so wa irja ul fuqaha yi o na ma irja ul fuqaha yi o ni won ma na saba sodo abi ka ni o ni jal imam abu hanifa rahimahullah o na wa lori e so o wa wo pe ha bo ba ti ni ke irja u bida ni e ti wa ti ti won yi yato so mo di ni pe awon na gba pe ni ti o tele to olohun elese ni won de gba pe ni tin ba n tele to olohun eni kini eni ire ni
so lawa fa mi gajimo pada conclude pe o dabi pe khilafu awon fuqaha ul murji'a pelu awon ahlus sunnah bi oro iman bi pe khilaful lafzi khilafun lafzi pe gbolohun na kan ja si eleyi ni ka pe bayi eleyi de ni ka ma se kini ka ma pe be ko so gbolohun na jo ja si but ikan kan na jo se kini na jo so e wo ba ahlus sunnah se gba pe ese asitele to olohun o ni se pelu ipo wa ni jo gbende al qiyama iko fuqa al murji'a na gba pe ese itere tolo yo ni se pelu po wa ni jo gbende al qiyama igbe so ni bi oro al qiyama kankan ran jo so bo bi ti ya pa inu ti wa ni pe ni bi idajo taye isa pe ni ni mu'min ni aba ni pe ni mu'min sa so pe imani re lekun odiku aba ni so be so fuqa al murji'a ta murji'a gba pe won ko wule ni ti ke so pe imani re ndiku al iman la yazidu wala yanqus because bina an lori pe ko lu lisan ni pa ko le jura won lo ni en nisi iwo so la ilaha illallah imina ni la ilaha illallah do in te bi so le na ti wo so lenu bo wo ni temi se ju ti e lo nta won murji'a dun ay ko jura won lo na ko kan la jo so lebu kan lu jo wa awa ni ta de gba lo kan na o jura won lo wa hadha khata won ti ba ti gba lo kan bi pe la ma'budu bi haqqin illallah ko se ni to jo sa fi allah iwo na gba be nu okan ti e na pe igbagbo oto kan temi ati to kan ti e ko se kini ojura won lo bo eleyi ko da ta ba ti agree pelu won gan pe ka yo amalu ku nbe eleyi khata oni in to kan wa gba o mo n gba jura won lo o in fo la pe juwe to won sele ti won gan wa ri pe to ba wo nkan kan to sele ni lukan boya ori bi ti won ti fi bayro bay ti won fi gunyan lorun o de wonu orun o de jade lodi keji o wa lori television pe won ni won so mo kan be wa gbagbo abi oni gbagbo o down wa gbagbo ori bo lo ti ri o wa nkan ta ladugbo kan kan do mo kan do ni awon ta kan ta ri won de mobile bay won de kibo omo yen ni orun o de jade ni odi keji wa gbagbo abi oni gbagbo ninu mejeji ewo ni gbagbo e ma strong si pe ah bayro na le wonu orun to le jade lodi keji o ewo ni gbagbo e ma strong ju mejeji ha aywa toju e o ma ke nlo ba ju e so wa ni ah mo oju mi korokoro bayi ni wa so pe mo foju ara mi ri ni won so fun mi o so ke to mu ara ma so pe mo foju ara mi ri won so fun ni pe in to foju ara e ri yen in to bo se lo strong ninu okan o ti ju nti ori lo oh o ma se la si ya yo se la si e be ayo mo ma fun yin ni yen wa ja jo pada sinu alquran anabi ibrahim inna ta ibrahim alayhi salam so fa allah subhanahu wa ta'ala pe arini kayfa tuhyil mauta so wa la wa so pe o ma yi oku o wa so ba lọgbọ lọ mo fe ri bawo lo se ma nye oku so ala wallahi subhanahu wa ta'ala kana ba so fun alquran awalam tu'min qala walam tu'min ibrahim je o gba ke bi olorun ba ma nye oku ni kilo wi qala wala oni mo gba pe wo olorun ma nye oku sugbon ti won yin bere nsin ni pe liya to ma inna qalbi mo ju be ki okan mi ko se kini so pe o gba ọlọrun ọba o so ba ti o le se ọlọrun lo mo yi oku anabi ibrahim ti gba amọ ni dakun se kini un loju mi ki en ri o gba ni un mo gba po le ya mo mo tun fe ni confidence si lori e tumo de ni e so imanul qalbi tan so yen na ki lo ma se jama o ma jura lo so yezid we nkos dress ga won mi na won murji'a awon mi apara ni pe awon le gba pe yezid but awon nigba pe yan kosu ba ta awon mi orisirisi akwal indahum ala kulli hal hawla umul murji'a indana ghulatul murji'a wa madha wa murji'atul fuqaha lidhalika lu bijas kwa faalu sunna awon murji'atul fuqaha oro won mo fuye lodo won lo se pa abu hanifa alayhi rahmatullah awon faawu kin gba kin fe benu atelu abu hanifa bi senu mo ileyi na ni ah nasuru ta buwa nipa ti se bo suna po koja se bi gbolohun o wonu imani ko wonu imani ko da won mi ani khilaf ye khilaf lafzi awon mi asini ro lafzi ko
بلون قرآن جاسي وخلاف جوهري خلاف جوهري حتى شيخ الإسلام ابن تيمية رحمه الله تي ابن تيمية وبا صور أمبو مي أسي بوك باكو خلاف يا خلاف لابوذي أما مي بينا ولو قوة مي ولا تنوى صور أمور جاء فقاق با مي تبا تشير أردو فمدو يا شوك باكو خلاف يا خلاف جوهري البيان واضح فاحذر يا طالب العلم أن تكون من أهل الأهواء احذر يا طالب العلم أن تكون من أهل الأهواء أمري شمرجع وقوى وروي قد باي انتو ري زمان نتاوي بقبون توتي كو نينو عوان روي كي روري توتي لو عوان يكا تي ديدي كي عوان روري لعوان فسي كنو لعوان فسي مجي قد الله واني فوان شيو الله ما سي أسالي قوى قوى سيفاني قوى كوى سوى بي لما دو سيلوني إن شاء الله تبا دي الأسبوع القادم أما تسواجو نيكوى عوان الفرق الهالكة الفرق أقبل وأصورن قام وواني عن أهل السنة والجماعة. سوونو في مكوي. سأوياكي هو لا نيو أبيكي كي هو جاكني نو. لازم مريتا ويني فكان يوم كومب. ماكين ماكين الجماعة. أهوس يا يومي كون أهل السنة. قالوا كوني بيك باب. يرو. ودا عارون تا تتقوى أهل السنة لا تيجي جاكوي يرو. كوسي قديم جال السنة. يا كنك بكاله. كوسي قديم. أهون جنب بعدو تيا وني يرو. أهون جعاني. Alusunna eyin ta paru alusunna alusunna eyin o gan le se alusunna so ari gbo awon kan woyi awon aqida la so e o na ni o wa de bi manaju wo ni Allah baba o na ni o wa de manaju ta won eyan o gbo ni awon to woyi iro awon alasha iro won ni awon to je ilana won to fi man keko eyan manaju talaqi kila ko jaba manaju talaqi so manaju yen ohun ni awon alfa mo tun ju awon mi jade pe e wa awon eleyi tan dure lori ko si loju ona sunnata nabi wa muhammad sallallahu alayhi wa sallallahu subhanahu wa ta'ala an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiba wa amalan mutaqabbala so iwana gbo awon nta rora n gbe yewi sa gbianju ati ma se double to e ma se kila pe jama ma se double to re o ma je ku daru nitori pe awon ta nso won yi lo ni na awon no lawon o se awon no lawon fe du dede o won ni kini ah lawon fe du dede o awon na ka bara won be ni olorun da ko si wa len jo du dede ma si ja la se ju ma si je ala se to la jo pe a pada salaye pe manaju awon ahlus sunnati wal madha wal jamaa tori pe yin na problem ti wa nbe na ti mo lo po jawo jama problem ti wa nbe problem awon ran meji kan ba wa ni bi oran alusuna wal jama problem awon algula wal kini wal jufa awon alasiju alase buru awon alase te problem kan ni ti won ara to la wa alase to na problem kan ti won yen na inu problem ta wa face junle yo bayi nisin problem yen origun meji lo wa sugbon tawon to pro to lagbara ton da gbogbo kan ruju lawon wo awon alaseju awon gulat awon gulat so ala nisin gbogbo awon ta nso pa awon alfirakul halika yi o gboro tori pe wa ka pe awon firakul kan ti sonu awon firakul wa ma expect pe iwo sa fe mo ti gbogbo yan si nu so isina isina no ko possible mo ti gbogbo yan si be ma si tan mo ka won yin o bo sinu isina iro wa bo lawon eyan o si se kini jama bi won se mana ni awon kan la n bayi nisin awon jabata fi su adawo ni won o ti mo ku won jama adawo ni won o adawo gidi eni ba foju kere oro won ni oni mo pe ohun foju kere kini jama adawo ni e wo alhamdulillah dawa sunna lawujo le yo bayi ti yo ba tan eyan loku awon eyan ti di po dodo ni dawa yi nigba tawon eyan gba dawa sunna tan di pododo ni eyin wa ti kini bo aseju aseju baba asite gbogbo oro ti o wa to nkan kini won ma se si won ma fe loju won wa fe awon wa fe ma di pe gbogbo ti wa fe ma treat awon eyan e ma treat awon eyan bi igba te n soro awon mu'tazila ati igba te n soro awon khawarij abe n soro awon o da wa wa shairo wo oro afa la so fun ole kan yi awon afa gan tun ni soft pe lawon ashairo
ẹlòmí àmọ́ ní alùsúnà ni wọ́n bí tẹ́ bá ti ráwọn ní kíní mọ́ àwọn oníṣúnà mọ́ ẹlòmí à ní wọ́n ṣe alùsúnà ọkọ̀wà akọ́rọ̀bù ìlákíní ìlàsúnà ìṣọ́ọ̀fù ló ti àwọn àfáà súnà débẹ̀ wọ́n a máa wọ pé ṣe báwọn náà ti sọ̀rọ̀ níbi ẹ̀nà ẹlẹ́ ọmọ mọ́ tẹ́sílá yìí rọ́wọ́n lẹ́wọ́n mọ́ tẹ́sílá. In fact, ìgbà tí Abu Nasir al-Ash'ari kúrò lọ́dọ̀ Abu Ali ó tún padà sí ọ̀dọ̀ àwọn ẹlòmíì lọ́kẹ́kọ̀ọ́ ni wọ́n àtún lẹ́mọ́ àwọn kùlàbíyà wọ́n lẹ́mọ́ wọn ó tún pé àwọn kùlàbíyà sì dúó lọ́tọ̀ àwọn àṣà ìrọ̀rọ̀ ṣe kíni jẹ̀mọ́ wọ́n dúó lọ́tọ̀ bọ́ ẹ̀yìn kan fẹ́ẹ́ wò pé gbogbo àwọn èèyàn sàmọ́ kó ogun wọn sínú ago kan náà láì sí jabata jabata ló mọ̀ sínú ìkọ́mọ́ òun náà ni pé wọ́n kò ní ọ̀gbọ̀ yìí dára mi láàmú àní kankan náà gbogbo wọn òun kàn káfara everybody lọ ní kẹfẹ ní gbogbo wọn tí ó kò wúlẹ̀ dálẹ̀ láàmú. Meanwhile, àwọn èèyàn sì mọ nínú ìtọ́ ọlọ́run ẹ mọ̀ jura yín lọ. Wà ní sẹ́mi ṣẹ́rù tẹ̀lé àlìmí àlá yóò tẹ̀. Wà ní sẹ́mi ṣẹ́rù tẹ̀lé àlì súnà àlá yóò tẹ̀ sọ́hìbù súnà. Kìtẹ́ ní ṣẹ́rù tẹ̀lé àlì súnà ni pẹ́ni tí ó bá dún ní súnà gbọ́dọ̀ ṣàṣìṣe ilá. Ìfà ló pin ìgbà tó bá ti ń jẹ́ pé èèyàn nìyẹn ẹ mọ̀ retí kíní lọ́dọ̀ rẹ̀ àṣìṣe ẹ mọ̀ retí àṣìṣe ẹ mọ̀ retí àṣìṣọ ẹ mọ̀ retí àṣìwí tó bá ti wá ṣàṣìṣe ẹ mọ̀ pé àti retí ẹ tẹ́lẹ̀ pé ọ́ sí kíni ó ti láyè tẹ́ ti bá gbé sí pé ọ̀ gbọ́dọ̀ mọ́ ṣàṣìṣe èèyàn ni ọ̀ kí la péjọ mọ́ ìyàn àmáhùn eléyìí àdánwò ni ọ̀hún kí la péjọ mọ́ àdánwò ni ọ̀hún. Àdánwò ni wọn ọlọ́run làwà kúrò lọ́wọ́ wọn ọlọ́run sì kó wayọ̀ kúrò níbi àdánwò wọn àmọ́ kò sí bá ti wá ṣe kọjá pé ìwọ sáàmọ̀ kẹ́kọ̀ọ́ yàtọ̀ àlebalẹ̀ ẹ̀lú máa kọ́ kí ni ẹ̀kọ́ ẹ̀kọ́ torí ìmọ̀ yóò lè tú àṣírí wọn jẹ̀mọ́ kúrò lẹ́yìn àwọn onímọ̀ àwọn àgbà àfáà tí wọn náà mọ̀ tán yanjú ọ́ rí pé òní rí àfáà tó yanjú kan láàrin wọn náà lọ́wọ́ láàrin wọn tí mo wí ni pé kó náà máa bá wọn spread ìròrí wọn ọ ní ẹbà rí wọn ni pé àwọn èèyàn máa pẹ wọn lẹ ẹlòmíì lè máa avoid wọn ẹlòmíì ò wò pé ò mọjà busy pẹ̀lú àwọn eléyìí wọn àníjà arọ náà lọbi tí à ń lọ wọn kò sẹ́ni tó rẹ́dí àti gbantan gbé dání yẹn ìròrí burúkú ni ìròrí tí ò dáa ni yóò ba nǹkan jẹ́ mọ́yàn lọ wọn ni kí gbogbo wọn wọn ló ń kà àbọ̀ ọmọye wọn ọmọye wọn àbọ̀ ọmọye wọn wọ́n lọ́wọ́ yóò mọ̀ wọ́n lọ́wọ́ sí ìdíjọ́ mọ̀ wọ́n tó mọ̀ nù wọn wọ́n ló ń kà gbogbo wọn ló ń kà bóyá náà tó tẹ̀ gbogbo àwọn tó já wọn tó ń sọ̀rọ̀ láàrin wọn ni bóyá náà tó tẹ̀ wọ́n bá sì rí wọn ti rí pé gbogbo àwọn ọ̀nà bí ti mọ̀ sọ̀rọ̀ wọn nù ọ̀kan ò gbé kan bí kíni bí òwú jango torí àwọn ẹni tán máa ń fẹ́ tì dànù àwọn ẹni tó ṣe pé táwọn ẹni yìí bá ilé wo tán ó kú ta la fẹ́ fi dí wọn ọgbọ́n ni sọ pé mo sọ̀rọ̀ ní halkọ̀ lánàá ó kéé sì wọ́n gbìyànjú gidigidi ẹ fẹ́ wo Abu Nasir hafidhahullah dákun tó bá wú ẹni yìí láàrin wọn wọn náà ọlẹ sọ fún mi bí lè mọ mọ ta la lè fi replace ẹni yẹn èmi ò mọ láàrin wọn ni mi mọ láàfin ẹlm wà láàfin juhudi dáàwá wà láàfin mi ò mọ nǹkan wà láàfin mọkàdà wà láàfin mọkàdà èmi ò mọ ni ok ẹtún dẹni sí ẹtún wọn kankan. Dr. Fadl, Dr. Hiriga. Tí kárabàrí kan fi di kó tún cash course, ó dẹ̀ lọ gbọ́ lẹ́kṣọ́ tó báyìí, ó dẹ̀ wọ́n ká 1-0. Tó bá ti bó kátọ̀ ilé báyìí, 1-0. Ó tún kátọ̀ kejì, 2-0. Ó tún kátọ̀ kẹta. Kátọ̀ ẹlẹ́kẹrin. Àwọn ni 5-0, 6-0, 7-0, 10-0. Ó tún wá débì kan, ó tún wá ní. Níbi eléyìí, wọ́n correct. Wọ́n jẹ́ kí ló péjọ mọ́. Ok, ṣe bó ń fi mistake ka scores ní ayé ẹ̀kọ́ ibi tí correct yẹn ṣe bí ẹkí yẹn jẹ 1 àbí at least kó ti ẹ̀ jẹ 7-1 at least ìṣọ́ọ̀fù tá a máa lùsùn náà nìyẹn ìṣọ́ọ̀fù yẹn gbọ́dọ̀ wà but ìgbà tí ò sí ìṣọ́ọ̀fù mọ́ wàhálà dé ò sí ìṣọ́ọ̀fù mọ́ àìsí ìṣọ́ọ̀fù yẹn ó yẹ kó di pé ó yẹn gan kò fẹ́ yí padà ó kàn di ó lọ ni ó kò sí ìṣọ́ọ̀fù mọ́ ibẹ̀ ló yẹ káwọn tó jókòó ti wájú ti mọ̀ pé eléyìí ọ̀rọ̀ tí ń sọ yìí kì í ṣe tọlọ́run mọ́ ó ti di nǹkan mi àlùbáyà àdùnwà àdẹ àdánwò ni o ok pàtẹ́ afẹ́ wú ẹni yìí náà sìn káwálẹ̀ wo dr fadl nuruddin imam hafidhahullah ọ̀rọ̀ àwọn sadr al-khairat masarat khuta ó yẹ wá wo nísìn dákun nínú yín gbogbo ibi tí a ti bẹ̀rẹ̀ ibi tí a bá pin dé ta lẹ fẹ́ fi replace wọn ibi tọ́lọ́run wọn bá ń bá wa lò wọn tán bá wa dìhun ta ni láàrin tẹ̀yìn tó lè bá wa débẹ̀ ni ò mọ láàrin
ọlọ́run ò tí ì bá wa ti ẹnìkan kan dókè débẹ̀ nínú yín láàfin ẹ̀l ọláàfin ẹ̀kmá ọláàfin ìmí ọmọ alẹ́ ìjábọ̀ kankan o ẹ̀yìn náà nǹkan ní láàrin yín náà láàyè yín bẹ́ẹ̀ nǹkan ṣe wà yẹn àwọn ògbàdúrà kẹ́yìn náà tún wo lórí òdodo tẹ wà ni o àmọ́ lórí irọ́ yìí ọlọ́run ò wo yín yanyan kò wo yín bí irọ́ yẹn ni o àmọ́ òdodo tẹ gbé dání ọlọ́run ò ní wo mọ́ yín lọ tó dáa wípé ibi tẹ́yìn náà ẹ̀yìn náà ń dì wọ́n ti kébìnrin sọ fún pé ẹ lọ mọ́ ṣe tó dáa ni ìgbà bó ní kan tó ní tó gbé bọ́ọ̀lù sí àti nǹkan ọmọ kí ó ti ẹ̀ mọ́ ilé ìṣẹ́lá ọjọ́ yìí ìtọ́bi ó tún bẹ́wulẹ̀ ọ̀rẹ́ ọ̀rẹ́ ó jẹ́ káre bẹ́wulẹ̀ kan múra kọ́kọ́ mọ́ kí ó ọlọ́run ní gbarú yìí lọ́wọ́ rẹ̀ ẹ̀sà mí jẹ́ mọ́ ìtó dáa ni yìí kọ́ mọ́ kí ó kọ́ wọ orí ó tún kọ́ wọn kan ó tún ní tọ́kẹ́ ó tún ní ìtò nǹkan lánà mi ṣéèkì kan wà ń bẹ́ o ó tún fẹ́ correct mi ṣéèkì ọ́ kárí n ta fẹ́ nu irú bẹ́ẹ̀ ó ní ìsìn téèrè kan bá wúwọ̀ náà ládùúgbò òbí tó ti ń kọ́ àwọn ọmọ ní kíní kan sọ́rọ́ fún kíní kan kíní kan dákun sẹ́mi ní ìwà lọ́ọ̀dẹ díbẹ̀ ìwà kúrọ̀ lọ́ọ̀dẹ ní ìsìn ọlọ́run jẹ́ ìyìn ilé kúrọ̀ ìpè wọ́ ìyìn ilé kó wá o àyà yìí ṣe mú wáyé alhamdulilah débi náà bá tẹ̀mí lọ sọ ọlọ́run níyàwó náà wó níbi dáadáa tó ń ṣe so wọ́n wo pọ̀ jíjẹ àmọ́ dáwà tí ò bá ti ṣe ẹ̀lù tí ò ṣe hekima bí ó ti máa dín ni ẹ̀ ẹni tọ́rọ̀ rẹ wa máa ń dùn mí láàrin wọn òní tó ń lọ rí kí ó máa dín náà ẹni kí n máa ń sọ̀rọ̀ rẹ ìmọ̀ ń dùn mí kí sì ló fà ní pé wọ́n lánàá ọ̀hẹ́ bọ̀hó fìlà àná ọ̀hẹ́ bọ̀hó fìlà kódà tí ì bá ṣe tẹni yẹn ni for a very long time àwọn fesitú yẹn mú yé ọ̀rọ̀ wọn ṣe máa rí lọ́dọ̀ tèmi tó yẹ pé ọ̀rọ̀ àwọn àti wọn ni pẹ́ẹ́nì yìí tún wà ní wọn lọ sí tí wà ní wọn lọ sí tí wọn di pé torí pé ọlọmọdé náà tó wá ń fi ẹnu dúdú fẹ́ mọ kó àwọn yẹn lómi ọbẹ̀ àìrọ̀ ẹnu dúdú lásán ilé yòó ló máa kára mọ́ ń bọ̀ wá ṣe kíní kan ń bọ̀ wá ṣe kíní kan kò sí ìkan kan sọ pé ní òní mo sọ̀rọ̀ pé torí tiẹ̀ mo ṣe dìlé ọ̀rọ̀ kan pé ń bọ̀ wá ṣe kíní kan mọ́ ní àjò ń bọ̀ wá ṣe kíní kan mọ́ ní àjò àtàrọ̀ ní ti tó ti bẹ̀rẹ̀ ní ṣe mí rí nǹkan ń kàn ṣe nà sí àná lótọ́ kí aṣòtọ́rọ̀ ó padà aṣòtọ́rọ̀ ọlọ́run sáré ẹni kọ̀ọ̀kan wa o so àmọ́ níṣìí bí àáfàá náà ti wáyé ìgbà tó ti mi àwọn wàhálà ń jò ní ìkọsẹ́ tó sọ̀rọ̀ rẹ mọ́ tó sì bẹ̀rẹ̀ tí ń kọ́ àwọn èèyàn buhari ní tó yẹ kọ́ mọ́ ṣeré tó bá ń ṣe ilé ìwà ṣe dáàrí kan tá a tún máa rí i pé a níbi iṣẹ́ yìí tá a bá ti nídìí ẹni tó fẹ́ ṣe nǹkan báyìí ọ̀dọ̀ ẹni yìí ni kí nítorí o mọ̀ sí ìyẹn gbájúmọ́ àwọn èèyàn ò mọ̀ rí fáà pé ṣé tẹ́ ń wà rè ẹ lọ̀dọ̀ lágbájá ṣé tẹ́ ń wà rè ẹ lọ̀dọ̀ lágbájá ṣé wọ́n mọ̀ rí fáà àmọ́ kó wáyé pé gbogbo nǹkan ẹ̀fíkẹ́ sáà mọ̀ da wàhálà àfáà kan ti ṣe kíní kan báyìí ẹ wà múra kankan ẹ bẹ́ wulẹ̀ ní nǹkan tí ò tó nǹkan kò tó kíni jọmọ́ kò tó nǹkan èèyàn sọ̀rọ̀ lórí pé yàtọ̀ ń bẹ láàrin àlàkídàtù wàlìmọ́nàd ẹ wá sọ di wàhálà ọ̀tọ̀ ìlọgbẹ́lì sì jáde àwọn àkọ́tọ̀ ẹ̀yàn tó wá ní pé alifáàkọ́ wẹ́n àlàkẹ́rọ àlùmọ́nà nígbà táwọn èèyàn wá rí pé àwọn afá pọ̀ tán wù ìdánwà kó jáde ìdánkó wọn jáde àwọn afá lè yorùbá náà mọ̀tún kọ́bá tún ní ẹ̀yàn kọ́ làwọn ń sọ wọ́n rọ́bíṣì mọ́nájù ni nǹkan ṣàgbàlì rẹ̀ mọ́nájù kan náà rọ́bíṣì mọ́nájù tẹ́yìn ń tọ̀ yìí ó ní kí ni rọ́bíṣì ó dẹ̀ tọ́ fún gbogbo ẹni tó bá gbé òdodo dání kó rọ́bíṣì mọ́nájù yẹn ṣùgbọ́n mọ́nájù yẹn ti di tó ẹlòmíì kan ń gbádùn ẹ̀ inú ẹ̀ kan dùn pé yes at least àwọn ń gbọ́ nǹkan àwọn akẹ́lòmíì sọ rí àwọn èèyàn jẹ́ sọ fún wọn ibi tá a ti lọ ayé dé lónìí àwọn èèyàn nǹkan pọ̀ tó wọn àwọn èèyàn bá yí gan so wọ́n ní kí ni wọ́n máa fi najú then àwọn abáṣú náà ti ṣe wá sí ẹ mọ́ wo fíìmù mọ́ ẹ mọ́ ẹlòmíì náà wo fíìmù mọ́ kò wo jakinsa kò wo jetli kò wo kíni kan mọ́ so tó kù ni pé ókè ṣé àwa tiẹ̀ tún láwọn tí ń jà yìí àwọn lè mọ́ yóò kàn máa wo ni yóò kàn máa gba ìròrí kí ròrí yóò kàn máa gbé sórí ni yóò kàn máa gbé sórí ni àmọ́ná sàrúlọ́ asàlábọ̀tọ̀ ọ̀làáfíà fàálẹ́ kí ata àlè balẹ̀ ẹ̀lú jìnnà sí gbogbo àwọn òròrí kí ròrí o dúró máa wọn àfáà súnà ọlọ́run ti fi àwọn àfáà dáadáa àwọn àfáà rí ọ̀làhì rahim ọlọ́run fi wọn kẹwàá káwa náà mọ̀ wá fi ayọ̀ ká mọ̀ fi ṣe kí ni àwọn fífọ́ mọ̀ fàyọ̀ fọ́ o ẹnu mọ bi tí wọn náà bá lè kẹ́kọ̀ọ́ mọ kọ́ débẹ̀ tó bá kọ ìwọ̀nba bi tó bá lè lò ló mọ̀ bá wọn ṣe kí ni fesu o wọ́n bá wọn ṣe kí ni mo pé jàn mọ́ mọ̀ bá wọn ṣe fesu o ọlọ́run níjọ bá wọn ṣe o ṣe má sì ṣe fesu àná tẹ̀lé ìlànà wọn ahàlùsọ́nàtì wàlùmọ́àdá ìjọba kẹ́kọ̀ọ́ wáyìmọ̀ jẹ́ kí mo yanjú lára rẹ.
amshi ta fa kan ba se mistake ti oro ba de bi pe ah boya bi bere question lowo re ni oro de be bi oro re ni ma bo mistake anybody ma defend the mistake yani kini anybody salaye n to ba ye wo ah oro ri bayi oro ri bayi wan sorry ma bi ja re pe but afa lagbaja won wa so kini gan la fa sunna la so avon bidia na to ba di gba avon bidia kan gan so oro kan ti oro to so yi o ba ti affect awujo fi le ibi to so si na ni o ku si kari gbogbo oro na lo lo fe mo fi si lori o si ra lele se yi to ba ko ke oro yi ah enikan ti so enu ko nbe mo ba ti e lo sallallahu alaihi wa sallam wa afia so awon face two oro won pelu oguro do olohun ani mo wo na ma ani mo se ki mo pe ah ni mo wo na ma emi ti so fun wa pe mo da ke fun yin for a very long time kila lo fa ni pe tori poro temi le nso njo ti yan ba wa nso re awa dabi ba pe iyan be defend the ariyan ṣugbọn nu mi du pe nafsu uslubu de fi se temi ona le fi se ti gbogbo awon afa awon yi na nafsu she be ti ni e mo gbo wa si kutu bi me na le ti kan mo gbo wa si gbogbo afa yi na mo ni eyo kokan eyo kokan leyo kokan le be na le so be mo ka iru kan di same pattern na ni iru ẹwọn ọmọ ọmọ ọrọ tèmi náà tọ ní tí mo wí ọtọ ní tẹ yìí sí mo pè yín ẹyin gẹgẹ mo pè ní duhatu limanadi tẹdí yìí kí ẹ lọdọ àwọn afáàyí kan ìmọ bí egypt ni bí yamani ní ìmọ ọmọ larubá ìtàkùn ọmọ larubá ni mo sì rẹ pé òun náà ń sọ larubá ẹ sì lébè lọ rẹ gẹgẹ tó bá kí mọdájì sálà fún mọdájì tẹdí yìí kí kíni ìdájọ rẹ òun náà dé òun náà kàn bẹ́ẹ̀ fẹ ni wo iru eyan to mo to no farabalẹ bi ti na lo ri bi ro lowo re o le jomo laruba jomo laruba ri so fun apa afa agba le je bi lowo re e tun mo se pa afa agba jomo laruba ni sha ki de ti gbo mo laruba na ni afa agba ai me afa ke ki no mo laruba ai me mo laruba na ti o de le yoba yi ti o tu ke lo da afa le yoba mo laruba ai me mo laruba ta afa le yoba nko leko ẹ̀mí ọmọ larubá tó pé online làwọn afáàlẹ yorùbá ti ń kọ ń kí ó lẹ larubá ọmọ larubá sì ni tó kó sì ń gbowó lọwọ àwọn afáàlẹ larubá lórí pé òun gbà wọn kọ àwọn kíni àwọn ọmọ larubá ń kí ó so yìí wòye ṣe iyù alùbáyàdù wà dẹ ṣùgbọ́n nafsu uslu wa nafsu ṣe òun náà nìkan tẹ̀ ń gbé lọ gbé lọ gbé lọ gbé lọ ọlọ́run làwọn kò níbi aburú wọn ọlọ́run làwọn ṣé wàá rí irú àwa ìtẹ́ bá ní ẹ àwọn àbá pọ̀ tí ó di dí àwa ń ṣe ayé ẹ̀kọ́ ni a máa wọ ẹni tẹ́rù pé máa wọn kankan mọ́ ẹ̀ lé lọ o ẹni tí kí lápé jọmọ ẹ̀ lé lọ o ẹ̀ lé lọ o ẹ̀ lé kò sọ́gbọ́n èmi sọ fún yín ẹ̀ lé ṣe kí ni jọmọ sórí ìjọba mú èèyàn tí kò ní ti ń dí èmi ò mọ̀ wòye náà àmọ́ ẹ ní àfa àgbàdo súnlẹ̀ ńlẹ̀ yorùbá yìí gbogbo ẹni tẹ́ bá ti mú ni gbogbo ẹni tẹ́ bá ti mú àfikún akéjà bàtà fi sún àlómú wọn ló kú yẹn gbogbo yẹn ti mọ pé léyìn eléyìí pa kan ni pọkẹ láàrin ìtẹyìn táwọn yẹn ní hosnú tó ní pẹlú yín tá ti rí wa pọ rí pé àjíjọ tó ń bí akẹkẹ kẹrẹ ni àyọrọ agbọdọ jáwọn yẹn mọ pé wọn náà wọn náà ní tẹsán ẹ ọmọ kí àwọn ẹni tó jẹ kọrọ yín pẹ báyìí ẹ ti ṣe dúdú àwọn náà ó ọgbọ ó ti pẹ báyìí tẹbi ti mọ pé àwọn eléyìí àwọn kan náà ti ń wú ọ náà ń ṣe oṣù tó ní pẹ̀lú pé bóyá kò yé náà fi máa ń pè yí lórí fóònù máa bá yín ṣe gbogbo àwọn àlàyé tẹ̀ máa ń ṣe o bọ́ dà gbogbo ẹ̀ máa nàfà àtìkò máa nàfà àtìkò báyọ̀ tí wàá nàfà yìí wọn sọ ni pé tọ ẹgbẹ́ ibò ni wọn kò bọ̀ yín lọ́tún lọ́sìn nísìnyí aha ó ti dojú ẹ iná ti dojú kókó nìyẹn ṣàfi kẹ́ lọ sinmi àgbàjá tẹ́ ẹ bá sinmi àgbàjá ẹ á mọ júwe ọ̀rọ̀ yín júwe ọ̀rọ̀ yín júwe ọ̀rọ̀ yín tẹ́ ọ̀rọ̀ yín náà padà yí àwọn yẹn tẹ́ wàá dàbí jàmbá tá fi wọn ṣe ẹ wàá sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ yìí wàá di tí ó yẹ pé wọ́n kàn mọ fọ̀rọ̀ yín náà ni pé kíni kíni tó sọ lẹ́ni wọ́n kàn mọ gbọ́ ni ọ̀rọ̀ pé èyí tó sọ wọn o tú o àyẹ ti fi ọkàn mi ọ̀rọ̀ yẹn ṣe lè pánì sí sọ̀rọ̀ yìí wàá di lẹ́vù bí ìjà tí jàmbá tá náà bá sọ̀rọ̀ tá ti ń fọ̀rọ̀ rẹ̀ ṣàwẹ́ wá ó yẹ pé yìí náà léwu tá ń pa kí ẹsẹ̀ ẹ mọ kó tinú sùs ọ̀tọ̀ ní tí náà sùn wí ọ̀tọ̀ ní tẹ̀ ń gbọ́ yìí ó sáyè rẹ o sí kí lágbèjà mọ́ ó sáyè rẹ abẹ́rẹ́ ọmọ aláṣọ hàn wọ́n tààrà ẹ̀yẹ zidane wọ̀nyí akọ̀mọ̀ ilmọ̀ náà fi hàn wọ́n rí sí kàn tẹ́yìí bá.
وعملا متقبلا وشفاء من كل دواء وسلم وسلم على عبدك ورسولك محمد وعلى اله وصحبه اجمعين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك السلام عليكم ورحمه الله وبركاته